kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi, lẹ fi dá mi sí o bàbá. Nínú ilé yìí ẹlẹ́wọ̀n bí kan lọ sí kú ẹ̀ síbẹ̀ láìpẹ́ kò ní jẹ́ sí lórúkọ Jésù. Abẹ́gẹ́ lórúkọ náà tó tóbi jù àlá capital A-L-L-A-H. Happy birthday to you, everybody. Eléyìí sì tí mo ṣe mi ò ṣe rí, so mo dẹ̀ mọ̀ pé ìbẹ̀rẹ̀ oore ni. There's more to come. Ìjọ kan wà for my area, ọwọ́ méjì lókè bẹ́ẹ̀ni tó fẹ́ hallelujah. Kásẹ̀ rẹ̀ máa gbọ̀ngbọ̀ngbọ̀n bẹ́ẹ̀ni tó ní malaria. Kásẹ̀ rẹ̀ máa gbọ̀ngbọ̀ngbọ̀n bẹ́ẹ̀ni tó ní malaria. O jokoriko, jokoriko, jokori, jokori, jokoriko, o jokoriko, jokoriko, jokori. My name is Mrs. Adeola Phillips, aka Ebony Empire. Mo ń ṣe ọjọ́ ìbí lénìí, mo dẹ̀ tún ṣílé. Ìṣe ìwádà, àyájí ló máa ń ṣe lọ́mọ Ọlọ́run 100. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ẹ̀, fún oore ńláńlá tó ṣe, torí pé kì í ṣe mímọ̀ ṣe o, kì í ṣe agbára. Ohun Ọlọ́run nínú àánú rẹ̀ ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore náà. Mo gbàdúrà pé oore náà kò ní pin sí ibi. Kò ní rántí ẹ̀ sí ìbànújẹ́, tó bá ti ń rántí ọjọ́ ẹ̀ ní kò ní rántí ẹ̀ sí ẹkún, tó bá ti ń rántí ọjọ́ ẹ̀ ní a máa rántí ẹ̀ sí ayọ̀ ni. Gbogbo àwọn tó kù pátápátá náà á ṣoríire. Ire tóun náà ṣe yìí eléyìí kékeré lélẹ̀ máa jẹ́ nínú ire tí Ọlọ́run máa tún ṣe fún ní agbára Ọlọ́run. Ó ń ṣe ọjọ́ òbí lénìí, ó tó wá ń yayọ̀ sílé tuntun. Ọlọ́run o, sọ pé Ọlọ́run o, ọba tó fún ọ láti yọrí èyí, dákun má pa ọ́ ní kékeré. Ìyá wa, ẹ sunkún ní wọn lórí, ẹ gbàwé nítorí wọn, ẹ fara gbọ́lẹ̀, ẹ dẹ́ni yẹ̀yẹ́, ẹ dún ní gbèsè nítorí wọn. Ó ti wá ń dayọ̀ fún ilé mi, gbogbo ẹni tó bá ní kó pin síbẹ̀. Ọlọ́run o, tó jẹ́ bí àlìkẹ́ wọn. Wọ́n lọ́wọ́ Amokas, pàdí mi náà ni láti ọjọ́ pípẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, iléeṣẹ́ yín ò ní jóná o, ẹ máa rí iṣẹ́ o, ẹ ní ṣílẹ̀ tẹ o. Thank you so much. Onífẹ̀ẹ́ ní ṣàṣemọ́, Ebony ìròyìn wá ẹ̀sọ́ o. Yẹ́yẹ́ ṣàmàdúpẹ́ fọlọ́run o, èdè ìṣojú ẹ̀mí ti wọ̀. Agbára rẹ̀ kọ́, ìfọ́ àlọ́ pẹ́ tọ́ sí. Òṣìṣẹ́ o, òṣìṣẹ́ mi o, iṣẹ́ ní kìíní ìlú ńlá. Ọmọ mi ni ọmọ mi ṣoríire níwájú mi lórúkọ Jésù, gbogbo ọmọ yín yóò ṣoríire níwájú mi. More music on trendybeats.com. Àwọn afáwa nílọrin tí wọ́n kọ́ wa ní kéwú. Ọ̀rẹ́ Ọlọ́run ni wọ́n ṣe. Ọ̀rẹ́ Ọlọ́run òdodo. Torí wọn ò gbé mi dúpẹ́. Alhamdulillah. Ọdún tó kọjá. Alhamdulillah. Mo tún rọ́dún yìí. Alhamdulillah. Ọdún yìí máa dùn. Alhamdulillah. Owó tán lára mi. Alhamdulillah. Ẹ̀rẹ́ sí ń lọ lẹ́nu mi. Alhamdulillah. Olùrádò gbé mi dàrú. Alhamdulillah. Ọmọláyò bá mi dàrú. Alhamdulillah. Ṣebí wọ́n ló wà lẹ́yìn mi. Alhamdulillah. Ìwọ ló ń dún lẹ́yìn mi. Alhamdulillah. Olú ràmúràmù. Olú gbàmúgbàmù. Ìwọ ló jẹ́ ṣe lásán. Ìwọ ló jẹ́ kí n ṣàìsàn. Ó jáwọ́ agbára rẹ̀. Kò jẹ́ ká rẹ̀.